الله ربنا هو الإله له من الأسماء ما اصطفاه الواحد الحي كذا المليك تو با تي جينا سولون كو ني جينا سي ونا اي مو بولو ني ديكي يون ما بي مو لي كيرون مو لي غاوي مو لي سيغبا مو لي ساو اوكو كو غبا كو سولون يان لي فولون كو غبا اسين لو يان او ازيكي يون ما بي او شيطان اسين لون او او سين لون او o sin lon de bi wa to isin lon to ro pe bi to nsin de nkan ko gboro se ma nlo fi rolohun fin ta lo tun fe da to fe sin o ju bo se sin o lo n to fi rolohun finu ama ke o ji loruko wa ni olohun dakun gbogbo nti mo fo san se mu wa tu ba kura mo to gbo lenu awon afa mi won ni fira ona ta ri to pada de ni parun yen on to ba bale je bona je tan lo san to pera re ni ti o je to pera re lo loko a pera re lolohun a pera re loko tu wu iyen firaona to ba nabi musa lo gba ni o won to ba se be to won to ba di laarin oru won lo won lo sa aye kan lesa ninu agbala ile re loto ti ma ti selon won to ba di laarin oru wa bo sita ni o yu wa sambante yu wa lolohun o iwo lo da mi o Olorun o iwo lo mo mi won bi fe ran se ma pariwo run o kan soso ni o bi mo we ne kan osi bi o gbogbo ndori to nse on ni ogbon ati je ni o tori kara ye le ma be run ni o ko ma le beru ni o ko won le pe ni nkan ran bi fe ran se ma se won ni lo fa ta nabi musa fi be lohun ko lohun o mu fo goji odun to lohun o fi mu ni tori pe to ba ti forsan se ikatan to ba do ru yo asalto olorun lo ko si sin to ko olorun bi ejo sa aya to ro de bo de ba fe lo ode alobo yo mura ni to ro le tin lo koju na mura bi ese o le ba dun na ju ese olode lo o se se ko olode o ma dari wale o on lo bi ti musa fi be olorun ko ko ba mu fe ona to olorun o fi mu de musa fi wa ni olorun ise to gbele mi lowo iwo lo gbele mi lowo ene kan ni bale je bona je yi ni daye la mo ese to mu olorun ni le mu ntin si fi le mu okan re ninu re won ni kan meta ni ferana ma se ame yo kan ninu re ni pe ti gbogbo yin ba sun tan ohun yi sun ki sun ima be mi to ba ti be mi oba laforiji ni mi eyin ti koja ni to ba tun se mi la ma se olorun ni awon musa lolohun aduru ti fi ferana se re ti tun for san baye je ba ngba sise re lowo re njo to lo ngba be ku lowo feraona njo na lo lohun to mu feraona o kan ye te yo fi mo yipe kiyam lail ke yo dide loru ko yan na fila so lo folohun orisirisi wa ni na fila dawon yan ma yan o e gbo mi e lo mi nbe lati ago meji la da suba ni o fi wa lori pe yan na fila ni o fi wa lori pe nsadua ama ki se tin se lo n bere ore lowo olorun abal anbiya alayka as-salatu alayka